David oba si di arugo ninu bibeli the book of first king iwe awon oba ori kini ese kini titi de keta first king chapter 1 verse 1 to 3 bibeli ni David oba si darugo ojo re po ojo re po won fi aso bo lara ehn mo ko mo oru be ni ara baba o se yeri yeri can you see ewo bo tutu se nfe yi won wa fi David oru otutu wa mu won wa bibeli wa ni won fi aso David anabi olorun ni be ni abi be ko be ni bibeli ni bibeli se menu abuku kan lo be ni menu abuku kan won ojise olorun won wa ni ojo re po ara re wa mooru ehn awon eme wa si fura o pe awon eme wa re wa plan bi pe je ki awo obirin kan e ja lo wa obirin kan o wundia wundia fun olorun oba e ja lo wa fun Davidi ki o duro ni waju re ko wa duro ni waju Davidi ko si sike re ta ni o so tun ma re fun mi ko sike re o ba ba si se mi sa e je mara yin lagba abi o otutu mu Davidi o si ti darugo be ni si da o se yeri yeri awon aranse Davidi won mo bere kan wa foba ko se kini foba eh ko do waju oba ko wa sike oba ko baba si omode o ko so balaya kini o wa sele si Davidi yo si dubule loka aya oba eh bibele ni ko kan dubule loka aya Davidi eh oluwa mi oba yo si mo lai muti e wa so fun abi kan ma wa won di akan imam ko wa ma ba sere ko wa ko se yin la wa si o inde ko rin kan gba kan be ni abi be ni olorun fe ni raga bo mi wa sun si mi la ya ebi na ko si e lo ase no bi be ni be ti ni ma bu si farabin re pe akan ti lele so le o seun ire arabirin mi ire arabirin mi je ki n ko ni eko kan je ki n ko ni eko ewe eko mami ki o we we ki o so ti o dara be ni ki o le ti ro bale arakunrin re lo bale boyfriend re lo nigba ti o ba debe to ba wa debe tan je ki o to ojo woro ki ojo woro kojo ti ro yoju loju ferese wa yoju loju window yo ba jeun lowo wa ri pe njeun lowo je ki o jeun tan allah akbar je ki o bo sori ibusun wa wa fi lara bale ko bo sori bed je ki o dasobora ti o ba ti dasobora yo kelekele wole iwo na wa yo kelekele ma je ko gboru ese re o si ori ibusun pelu re ondara aso ti o ba fi bora fi bora pelu re arakun re yo se toku fun ki lo toku wala takara musina inna kana faishata wasa asab ololu fe mi se ri pe eyin baba mi eyin iya mi oro wa tope abi o tope e ba n pariwo ọlọrun allah can you see ama beyan ba gbe beyan ba gbe lede waju ọlọrun tọlọ wa ni sewe mi lele te fi n jasin fun mi be ni sa oluwa wa o ya sibi kan keyan wa ka ile se mo pe iya jeyan ololufe mi ni eleyi ọmọ lẹ kristi kan a lọ ṣe wáàsí labuja ó wá kọpí ẹdákun ẹka kíní kan jáde nínú bíbélì ó lágbára ibi àti ṣe wáàsí ní ìlú polytechnics àwa débi tó ń kà jáde ẹgbọn tí brother yẹn sọ ni mo ti gbàgbé orúkọ orúkọ ẹ bẹyà john ó ní àfáà láti jẹ tatẹ ti ń ṣe wáàsí eléyìí wà nínú bíbélì lè kà jáde fún wa ẹ sàlẹ eléyìí ẹ mà yóò jẹ kó rí wa pé ó fẹ́ lọ́mọ mo ní nínú ìwé ọlọ́run ó ní bẹ́ẹ̀ ni ó ní ẹ̀sà ni ẹ̀ a máa ń fi yẹn kọ lẹ́tà ni bá mi kà jáde olólùfẹ́ mi a ti wò ó ìwọ ní ẹwà kà yín sí ohùn mi ní tòótọ́ ó fi àkàrà dídùn dá mi dúró ìbọ́ ó fi àkàrà dídùn dá mi dúró ìwọ́ èmi kọ́ pásítọ̀ tẹ̀síwájú ó fi èso ogi tù mí lẹ́nu kà yín sí ó ní ó fi èso ogi tù mí ọkùnrin ní sọ̀rọ̀ ó ló fi èso ogi tù ó lẹ́nu ta ni ó bá wa tú mẹ́ kò ṣe é tú nítorí àìsàn fẹ́ ń ṣe mí kí ni ṣe àìsàn fẹ́ ń ṣe mí ọlọ́run ìjà àìsàn ìfẹ́ náà pọ̀ àmì tẹ̀síwájú owó ọ̀tún rẹ̀ sì gbà mí mára ó wá ní ó fi owó ọ̀tún rẹ̀ gbà mí mára ẹ̀yin obìnrin alákàrẹ́ o abdulhakeem o kí ló wà nínú bíbélì ẹ̀yin obìnrin ará jerusalemu o ẹ má ṣe jẹ́ kí olólùfẹ́ mi sálọ àníjọ́ sálọ lágbára ọlọ́run olólùfẹ́ mi
ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi and that is why tọ́lá fi sọ nínú alukurani wípé afala yatada baru na alukurani. wàlá ọkà náà mi náà ń dẹgẹ́ rẹ láàyè. ọlọ́run ṣàdédé sọ ọlọ́run ni ẹ wọ alukurani tó bá jẹ́ pé kì í ṣe ọ̀dọ̀ èmi ọlọ́run ló ti wá ni ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ sọkúsọ nínú ẹ̀. èyí ò gbọ́dọ̀ gbé léde iwájú ọlọ́run nítorí àìsàn àfẹ́ ń ṣe mí. ọlọ́run ò ní jẹ́ àìsàn àfẹ́ ọpa ọ́ ó fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbà mí mára ẹ̀sán yẹn pọ̀ abdulhakeem tẹ̀síwájú. olólùfẹ́ mi ọrùn rẹ sí ilé ìsọ dáfídì. ọrùn rẹ ṣe kíni. ó sí ilé ìsọ dáfídì. kàyéésì ọkùnrin ń kí obìnrin májèmáàkì yẹn lọ jù ó ní ọrùn rẹ ó sí ó káwéré pépé bí ilé ìsọ dáfídì. irun rẹ orí ẹ ó dàbí ọwọ ewúrẹ. ètè rẹ dàbí ọwọ òdòdó. mi ìgbọ́n yẹn dáadáa. ètè rẹ dàbí ọwọ òdòdó. kàyéésì ó ní ètè rẹ dàbí ọwọ òdòdó. wàá rẹ ń kán bí abárá oyin. wàá sì ń bẹ lábẹ́ ahọ́n rẹ. alahakuma. ìdúró rẹ yìí. ẹ máa gbọ́ ó wá parí ẹ ó ní ìdúró rẹ yìí o. ó dàbí igi ọpẹ. sọpẹ wà ní kárí àkókò. ọpẹ wà bí ó ń fi ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó ní ìdúró rẹ̀ dàbí igi ọ̀pẹ ẹ̀sà ni o. sẹpẹsẹpẹ mi gan eight. ìwọ wí. tẹ̀síwájú. mo ní. ìwọ wí. èmi ò kú ọpẹ lọ. ọmọ mi. máa lọ wá ìgbà tó strong. ọmọkọ́mọ ó lọ oògùn ọ̀pẹ lọ ó fi èèyàn wí ọ̀pẹ ọkùnrin yẹn wá ní èmi ò wá ó ti yé yín. kò yé yín. kò tí ì yé mi wá ẹjọ́. ó dà tó bá wá gun ọ̀pẹ lọ́nkọ́. èmi ò sì tún di ẹ̀ka rẹ̀ méjèèjì mú. ọ̀pẹ lẹ́ka méjì ìka rẹ̀. gbogbo àti wá ní ìkúrò ní ọwọ́ mi. ẹ bá ń gbé títò mi fọlọ njàmá. bẹ́yìn bá wá gbélé déwájú ọlọ́run ọmọlẹ́yìn kristi kan ní bankema orí àfà ẹ̀dẹ̀ ṣú òpin tẹ́ǹká ìwà nínú bíbélì. mo ní ní àlùbáríkọlá túláàsì ó wà nù bíbélì làbá tún kà fún un ó ní pẹ̀lú ògo ọlọ́run bàbá mi olórí àwọn kátólíìkì ni ṣùgbọ́n pẹ̀lú tí mo rí nínú òwe tá a pè níwèé ọlọ́run yìí ẹ wọ̀ mí sínú ẹ̀sìn islam. wàhálà kíṣẹ̀ tẹ wà ń bè àdẹ̀wẹ̀ sí kí lórúkọ ẹ̀ náà bọ́dà gabriel tó di abdulrahman. kàyéésì nínú òwe tá a pè níwèé ọlọ́run ibì kan wà nù bíbélì tá a bá kà á tá a bá ní gbogbo àwọn alákàrí àkókò gbọ́dọ̀ ṣe àdánwò dé bíbélì ní gbagbọ́ ti wáìnì obìnrin mi kúrò dúró. gbagbọ́ ti wáìnì kúrò ní ọwọ́ mi. ọlọ́run ni ẹ gbagbọ́ ti wáìnì yìí o. kí o sì fi gbogbo orílẹ̀-èdè tí èmi ó rántí kí wọ́n mú. ẹ jẹ́ kí gbogbo àwọn ará àkókò mú. kí wọ́n mú. bẹ́ẹ̀ni. kí wọ́n sì máa ta gbọ́ngbọ́n. kí wọ́n mọ àmúyó. kí wọ́n máa ta gbọ̀ngàn. kí wọ́n mọ àmúbi. kí wọ́n máa ta gbọ́ngbọ̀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 
mo ka gbe ile fun ba o ni afa o ni awon to ko kini aye won ti baje o lo so mo ni ki lode o ni ki iru ile o ni se mo pe eyan boda je ki omo eyan ma ka ru ile o ni omo eyan boda ma ka ru ile nisisiyi e ri pe ngba ti boda Lukman boda Peter former Peter tan soro lana won so wi pe beyan ba ka ile eyan boda ma ka ninu ile ninu church beyan ba ka ile ninu church e wo ko church leni e wo kan se mura Islam awon wa Islam nse okunrin wa lapa kan obirin wa ni apa kan e so fun mi leni esin wo lo fa aye gba e wo ba won ya wa se mura e but e ba gbe church leni awon le Kristi kan mo wa moto kan jo kan mo wa ri obirin ah gbogbo to lo nse si lara bi 3 quarter o wa gbe jade bayi le ba ri wo ni o wo omo lo abi o ti wa gbe cross kan o ti wa gbe si o ti gbe sori re pe iwa ma sin mi nbe yen asiyaya awa wo na moto o no wa ka soro o ni everybody let us pray mo wa ro ba pe iwo pray lord iru re iwo yi iwo yi a gbadura ni iwo yi o iwo olorun si wa lona nisisiyi ba ba mo gun tan so lata lo wallahi ore wa kan o ni message kan wa ri bi pe Islam awon ti Olorun fun ni opolo ni won se enikan soro njo kan baba wa Daud amu alaga ko lo temi baba na ogun amen won ni arakunrin kan se oni moto conductor oni conductor o wa lo lati adugbo kan si adugbo kan adugbo kini sa adugbo keji to lo yen won gbe moto yen ni 20 naira o wa lo enikan wa ni ejo woli ni o wa so sele o wa da oni moto duro bo se ni ko won na moto bayi lo ba se bayi lo ba se bayi oni Jesu pelu mi o lo ba won na moto conductor ba ta kan si o ma buruku fun re ma so ele ni 20 naira na gbe moto won wa debi ti won ti so kale woli ba na 50 naira si kondo nígbà tí kàn ló fún ní change èlò lẹ́yẹ kó fún 30 naira torí pé 20 naira mórí kan ni ó yẹ kó fún ní 30 naira ló bá fún ní 10 naira wòlíì ni ó yà wìrì ni kọ̀ọ̀nà ní mi yà wìrì bàbá kò fẹ́ ṣù ààrẹ nígbà ó ló di 40 naira 20 naira náà sì ni bàbá but owó tó fún mi mo fún ẹ ní 50 naira ó wá fún ní 10 naira 40 ló yọ bàbá 20 náà mo yọ ẹ̀yin nìkan kọ́ lẹ wọlé ẹ̀yin méjì lẹ wọlé ẹyin number one jesu number two o fe ko wo olorun so wa nu islam is the only religion tọlọrun ọba o tẹwọ gba so many evidences e wa wo debate ta ṣe ni 1999 pẹlu referend kan ni adu ekiti olorun gba fun anjọ naa ìbéèrè tó má béèrè béèrè kan báyìí tó má mú béèrè kan wá báyìí àwọn ọmọ university of adoekiti ló organize ẹ tó má sọ ẹyọ kan báyìí wọn wà ní kájọ dalí àkàtúnṣà tó má béèrè wọn béèrè lọwọ àwa wọn ní ẹyin mùsùlùmí orí kelo ẹsẹ kelo níbo ló wà nínú alukuran tọ́nà ti dákọ̀ alukuran ẹyin christian orí kelo ẹsẹ kelo ló wà tọ́nà ti dákọ̀ bíbélì nínú bíbélì ẹ gbọ́ mi yé níbo ló wà náà alukuran táwọn ti sọ pé bíbélì àmì níbo ló wà náà bíbélì tí bíbélì gan ti pè rẹ ní báíbù bíbélì ṣe pọ̀ lórí tébù wa tẹ́ ẹ bá já ìkú ẹ̀yìn ẹ̀ kúrò ẹ̀ lè rí bíbélì nínú bíbélì àyàfi lẹ́yìn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ló fọwọ́ kọ́ ó ní báíbù bíbélì mímọ́ ẹ̀ lè rí àpẹẹrẹ bíbélì mímọ́ nínú bíbélì kò síbi táwọn ti dákọ̀ báíbù nínú báíbù kò sí mẹ́ Reverend Dr. Kunle Salami ṣí bíbélì ó ń ṣí kò sínú bíbélì Genesis kò sí mbẹ̀ Leviticus kò sí mbẹ̀ Exodus kò sí mbẹ̀ ìwé Númeri kò sí mbẹ̀ kò sínú bíbélì wọ́n wá bèrè lọ́wọ́ àwa náà pé níbo lọ́lọ́run ti dákọ̀ alukurani nínú alukurani mo wá ká ọmọ rí pé wà láì ọ̀pọ̀ yàásí wọ́n lè kọ̀rọ̀ ánilẹ̀ akí afala yatada paro na le qur'an inna anzalna al qur'an al qur'an li arabiyya law anzalna o ti pọ ju qur'an al azim e ma n pe ti tobi fọlọ jama alaba se mu ele wa
awon ma ya ba bere pe ah wan tororo la fun won tororo e lo fi je ba nile yi tororo because of what olo ni kan mu e alquran wa ninu alquran ele keji won ti wan bi mi lere won bi christian lere e pe la yin ni christian ni bo ni e ri pe ma je christian wa ninu bibeli omo ya wo ni si o tori pe ko si e ri fun wallahi ko se ri fun ko sinu go bibeli ta ko lowo e won ma ni da eyin muslimi ni bo ni e ri pe e ma je muslimi wa ninu alquran ya ayyuhalladhina amanu taqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa muslimun e ba gbe ti to bi fawo eyin o ni gbagbo ododo olorun ni eyin o ni gbagbo ododo e beru olorun gaga bo se ye ki e beru re e beru olorun bo se ye ki e beru e e ko si gbodo ku olorun ni e gbodo ku e fi ki e je muslimi e gbe ti to bi fawo ododo allah na ma ti bere eyin muslimi tu tororo la fun wa tororo e lo fi jaba ni le yin tororo ni lo di meji o ma ti bere reference sir reference sir ori kelu ese kelu nibo lo wa ninu bibeli wi pe ki e ma je esin ten se ko ma je christianity esin ten se ko ma je christianity wallahi ko si ninu bibeli genesis ko si nbe leviticus ko si nbe number ko si nbe oda eyin muslimi nibo lo wa ninu alquran wi pe islam ten se olorun gangan lo so ni oruko islam inna dina inda allah al islam kayisi ninu alquran wa ma yabutagi ghayra al islam dina islam na ko di melo di meji al yawma o di meta akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al islam atakbir leni leni mo se ase pe bere mi leyin lori mo wa yoni si islam fun wa raditu lakum al islam dina ah islam is too beautiful islam is too nice Kodi melo odi meta na ma bere tiri tororo la fun wa tororo lo fi jeba ile yin tororo ela kerin eyin christian e ma lo si church lojo sunday be ni abi be ko awon kan ma lo si church lojo saturday be ni abi be ko e fun aleri wallahi ko se ninu bibeli very very unfortunate eyin muslimi eyin ma lo si masalasi nje ojima be ni abi be ko nibo le ri yin wa mo ni a adupe folo odidi sura kan lolorun so kale to lo pe ni suratul juma Quran chapter 62 verse 9 ya ayyuhalladhina amanu allah akbar idanu dhiya lis-salati min yawmil jumaa e ba gbe ti to bi folo ila dhikrillahi wa dharul bariyah shalikum khairul lakum in kuntum ta'lamun dhalikum khairul lakum eyin ni gbagbo ododo olorun ni eyin ni gbagbo ododo nigba ti won ba perin yo jima e ba ti gbo iperun on friday e si saya ara pantete lo sibe allah ki e si fitita rira ale ki e lo josi fun olorun ba yin kodi fo tororo ta fun won tororo won ti wa bere bi bi oda eyin christian ma lo si jerusalem lododun e rida ninu bibeli wallahi ko seri awon catholic awon lawo lo jerusalem awon lo rome wallahi ko seri eyin muslimi se leri eri po odidi sura kan lo nso kan to lo pe ni suratul hajj to lo den se laye ba ti sise hajj ba ti lo si mecca oba to se wa ni muslimi olohun ni si wa lona amen and that is why today tawa muslimi ta fi gba pe islam ta nse adata leko olorun fun re lo fun wa pe ka ma se
o ni wakati mo koko wi pe esin adada le ko ni se lamu ko ni se lamu lo ma ti wa won ma ku la fesin ran o esin ona ta la yo lo si ru ala ila ila la ola ha ila ola ila now lai wa ni gbaye lo titi ma pe awon mama wa ti won se tan lati darapo mo esin islam Eba n bi Olorun oba tobi Allah Ina mi da do won ta so yi won ti ri eko bi eyo kan meji meta kon be be ni abi be ko eh la kan ba n bi aga wa sori stage ba mi kuro yen kuro Olorun oba ti o ka dara wi pe awon evangelist ati pastor to wa nbi to yo wa kuro no kuku bo sinu mo le Mama wa Olorun ba fi ese wa ni sojo ni Amen Koda e ti ri pe won ti ati mu won ti lo ijabu wa Allahu Akbar Ko le si regi Atakbir Allah e ba fun mi ni microphone wireless kan be yen Alami sheun sheun alami sheun o sheun o sheun alami sheun sheun alami sheun o sheun agbara male magbega agbe alami genge ori mi ni le sere subhanaka alami sheun sheun alami sheun o sheun o sheun now e ba fun yan ni microphone e pele mama wa kini oluko yin ma Ejoko. Eh, ban gbe ba ki sonle, ban gbe sonle no. Lati le baba mi yabo. Aha. Mo de jade lati le baba mi mo wa fe musulumi. Okay. Igba ti mo bi akobi mi wa pa ago meji di kan teni kan ta akobi mi. Mo sha wa lori wahala igba ti mo bi mo keta, titi di bi mo wa lori wahala na. Ikan ti mi o se lati igba ti mo ti dele oko mi, mo bere si ya church. Mo bẹ̀rẹ̀ sí ya ṣọ́ọ̀ṣì mo di wèrè ibi táwọn afọ́jú tò sí mo bá wọn tò sí ìlú Àkúrẹ́ yìí mo gbọ́ oṣù márùn-ún ní ṣọ́ọ̀ṣì Ọ̀yọ́ Adófúre bẹ́ẹ̀ni oṣù márùn-ún mo gbé Abọ́lára mo tún dìde mo tún lọ ṣọ́ọ̀ṣì tí wọ́n pè ní ṣọ́ọ̀ṣì òkè Olúwa mo tún gbọ́ oṣù méje CAC mo tún ti bẹ̀ ó tún di ìbàdàn ṣọ́ọ̀ṣì ọlọ́run ẹrẹ́ nìbàdàn mo tún wà níbẹ̀ mo wá jìyà káàkiri ní ṣọ́ọ̀ṣì ọ̀gá ọ̀yọ́ ẹ wá pè mí jáde náà rí èrò ó ní kí n mo fojú tẹ̀ka rẹ mọ́ ó wá pí ráìsì àpò ráìsì àti adìyẹ gbogbo àwọn àgbà ó ní mi lè dá jẹ mo ní mo lọ́mọ nílé mo ní ká fojú tẹ̀ka rẹ mi lè jẹ́ ọjọ́ náà ni mo tún wọ mọ́tò mo débi tọmọ mi ti ṣe mọkálíkì mo ní kàfà wọn ni wọn ni kí n má fojú tẹka rẹ mọ ó ní kí ló dé mọ mọ mo ní kọmọ kégbé mo fi ṣe mọṣíìnì mi padà ó tún dòkè gbẹdẹ mo tún wọ mọtò ọjọ ọdún ọfínú yíà wọn ti kẹ fún mi yàtọ kólúkálukú máa sùn báyìí wọn mọ mi mi wọn mo bibibibibi wọn tún sáta mọtò ọyọ yẹn tún gbé mi lọ ṣọsibítù jẹnẹra àkúrọ wọn ò ríbi tó dùn mí wọn tún dá mi padà sí òkè gbàlà wọn wá bẹ̀ sí òróró fún mi mo wá yàgbẹ́ kó tó di pé ọkọ̀ mi wá balẹ̀ ìgbà tó bá yá wọn tún kí ìwọ ẹ ṣe ọdún iléyá ibẹ̀ ni mo wà ìgbà tó wọ́n pa iléyá tó mọ́ fẹ́ ṣe ọdún ìgbàgbọ́ ibẹ̀ ni mo wà ìlú mi lẹ́wọ̀ ayé ilé bàbá mi nìyẹn ilé ọkọ mi ní ọdún bàbá yìí pàṣẹ ìgbà tí wọ́n ṣe àsùn níbí lánàá ẹ̀mí mi dé bí àmọ́ mo wà lórí ẹkí tó bí àtọ̀jù kẹta mi ò kí irun àfọ̀pọ̀jù bẹ́ẹ̀ mo wá ṣe ṣọ́ọ̀ṣì káàkiri àmọ́ àgbà tí mo wá gbọ́ wàá sùn èmi ló gbé gẹ̀rìnlá tí mo dé bí mo kọ́ pẹ̀jì tó ṣọ́ọ̀ṣì ló jẹ́ kí n sá lọ ìlú Àkúrẹ́ mo tún lọ ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì kan dé ṣọ́ọ̀ṣì ọbádàre mo bá wọn ṣe parí oṣù níbẹ̀ mo tún lọ sí ṣọ́ọ̀ṣì tí káàdì ẹ̀ wà lọ́wọ́ mi làtí ìwá aṣọ mi pé wọ́n pè mí ní kíhun ní àmọ̀mọ́ ní màá kíhun wọ́n ní mi ní kíhun làtí bá fà mí láfi tí n bá bẹ̀rẹ̀ ohun kíkí ni mo fi wá láyà èmi ẹ bá mi sálà mọ́ fọ́lọ́run tó ní ìmọ̀ ọkọ tí màá ṣe tí mo ẹ̀dà rẹ̀ ní àfáà mi ìkà rẹ̀ ọlọ́run á tẹ̀ mí yín sí.
ẹ̀yin ìyá mi àlàájá àtẹ tí ó ti lọ ọmọ kan náà àgbẹ̀ mi rí sí ẹ̀yin àfáà mi tó wá ṣe wáàsí nílùú kàrẹ́ ọdún tó bọ̀ tẹ́ tó wá ṣe wáàsí ọlọ́ọ̀lọ́dún máa ràn mí lọ́wọ́ kẹ́mi náà wà ní ìsìn fẹ̀láhùn kẹ́mi náà wá ṣe gudugudu mẹ́wàá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, tèmi nìyẹn, ìlú yín náà ni mo wà, mo dúpẹ́, mo wà níbẹ̀, bá mi dìde níbẹ̀, ibẹ̀ ni mo wà. Sọ́lù wa nàbí kẹrí. Sọ́lù wa àlẹ́ wa sọ́lù. Ẹ bá gbé ọlọ́run ọba tóbi. Àlọ́ àkọ́kọ́ náà a kí màmá wa kú oríire. Ẹ bá gbé mic sí wọn lẹ́nu. Torí pé ẹ má sunkún mọ́. Torí pé ṣe rí gbogbo èèyàn láyé kò sẹ́ni tí ò ní sòrò. Àbí ṣáàlẹ̀ rẹ́dẹ̀ ọlọ́run kan bíi tí ò ní sòrò. Ẹ̀yin ìyá mi sọ́gbà. Nínú ẹ̀yin bàbá mi ṣáàlẹ́ nìkan tó sọ pé mi ní ìṣòro. Ìyá àdámọ́ ọmọ èèyàn ni ìṣòro ó máa dé yóò máa lọ yóò máa dé. Ọlọ́run fi ń dán wa wò náà ni èyí tí ó jù gbàgbọ́ ọba lọ́lọ́ lọ́wọ́ ni máa gbé kù á bá ṣe máa bẹ ọlọ́run. Now chọ́ọ̀chì tẹ́ ẹ lọ sí tẹ́ ẹ lọ ní Àkúrẹ́ yẹn Àgọ́fùrẹ́ Ọ̀yọ́ Bàbá Ọ̀yọ́ tí ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ Mùsùlùmí pọ́ ń bẹ̀ gan o. Tó jẹ́ pé ìṣòro ló gbé wọn débẹ̀ kì í ṣe ọ̀nà àgbàlà ṣé ń gbọ́ ìyá mi ìṣòro ló gbé wọn débẹ̀ irú bẹ́yìn náà ṣe lọ yìí àwa bẹ lọ́nà lánàá àánú ẹ̀ gbogbo ọ̀rọ̀ yín pátá àti ń tẹ̀lé bá wa sọ́ńbì ọlọ́run ọba yóba bí ya bùkátà yín gbogbo òṣòro náà ọlọ́run ọba yóò bá mú lọ pátápátá ni kì í ṣe pé yóò sọ di pẹ̀tẹ́lẹ̀ bó bá sì sọ di pẹ̀tẹ́lẹ̀ èèyàn tún rí báyìí yóò lọ pátápátá ni a rẹ̀ pé àwọn àfáà tí wọ́n ṣàdúrà fún yín. Àkọ́kọ́ náà a fi gbólóhùn kálímọ̀ sí yín lẹ́nu padà ní padà pé ẹ fẹ́ di mùsùlùmí tẹ́ ẹ bá ti wá di mùsùlùmí ẹ rákun brọ́dà tó mú wa dà. Ok so a wà á ṣe àwọn ètò bá ṣe fa àwọn màmá wa lé àwọn ọ̀gánáísà lọ́wọ́. Ìyá ẹ tó kálímọ̀ gbà padà ẹ wà bẹ̀rẹ̀ sí ẹ ń ṣàdé ìfọ́lọ́n pé àkọ́kọ́ ẹ ní lọ ṣọ́ọ̀ṣì mọ́ ẹ ní lọ mọ́ ṣẹ́yìn náà ti rí pé kò sí nǹkan kan nú ẹ̀ àbí kí ló wà bẹ́ẹ̀. Kò sí kò sí ẹ̀yin kí wọ́n ti mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Inú Islam yìí gan ni gbígbàdúrà wa inú Islam yìí gan lágbára wà kódà ẹ tún láǹfààní láti rí àwọn rẹ́fẹ̀rẹ́ǹd àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n máa sọ̀rọ̀ tí wọ́n fi lélẹ̀ fún yín wípé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Now inú Islam yìí wá ni agbára wà ó ní mírèkù wọ ni gbígbàdúrà wa so ẹ gbà kálímọ̀ padà ẹ wà ṣàdé ìfọ́lọ́hún pé láti òní lọ ẹ máa kírun ṣé ń gbọ́rọ̀ mi láti òní lọ ẹ máa jọ́sìn fún ọlọ́run láti àṣálẹ̀ àbí ṣé ìdájí la wà láti ìdájọ́ ìdájí òní ìlọ ẹ máa fi orí balẹ̀ fún ọlọ́run ẹ gbà pé ọlọ́run ọ̀kan ṣoṣo ni kò pé méjì kò pé mẹ́ta torí gbogbo tí wọ́n ń kọ́ níbi ẹlọ tẹ́lẹ̀ ni pé mẹ́ta lọ́kàn lọ́lọ́run. Now tí mo bá ń wi ẹ máa wi tẹ̀lé mi lẹ́yìn Aṣíhádùn Han La ilaha Ila Allahu Adahu Wahdahu La Sharika Lahu Wa La Wa Aṣíhádùn Hanna Muhammadan Habudu Wa Rasuluhu Mo jẹ́rìí wípé Kò sí ẹnìkankan tí a lè forí balẹ̀ fún tá a lè jọ́sìn fún àyàfi Ọlọ́run Àláà. Mo dẹ̀ tún jẹ́rìí wípé òjíṣẹ́ Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni ẹrú sí Ọlọ́run ni pẹ̀lú àtẹ̀gbí. So màmá wa láti àárọ̀ yìí lọ ẹ máa kírun. Ẹ ti lórúkọ nínú Islam tẹ́lẹ̀ bẹ́ẹ̀ jẹ́ tó fi lójó súnà yín kí lórúkọ yín tẹ́lẹ̀. Fadila Allah akbar. Màmá wa ẹ fọkàn balẹ̀ ẹ má sọ kún máa Allah akbar ẹ má sọ kún máa ọ̀rọ̀ yín ti dayọ̀ ṣe rí tẹ bá ti bọ́ Ọlọ́run dúró tí wákàtí márùn-ún yín fi ń pín wàhálà kò sí wàhálà mọ́ àbí mo pààrọ̀ ni ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi
eyin afa te wa ni kare akoko e duro ti ya be ni duro ti won olodun ti duro ti ko si problem e fo kan male e fo kan male se gbo Allahu akbar Allahu akbar ah erpe noro ta nso lana lo ara eleri e o mama olodun ti gbo duro yin ah nirele mo wa ni ben gba te wa sugbon ko safani fun mi lati ba yin soro emi te awon yi okan ninu pastor CAC ani evangelist CAC ni me Allahun ni si wa lona mo ami e lagbo lo ni na rin awon mo sele abalaye ni ami ati balaye ni so irin yen awon mo sele na rin ko logbon so won ri koda won tun ri da mu lona re pelu to ba dupe lohun fun emi ati tolorun fun wa mona amen ninu church mi npo mo boya wa mbilana business center ni talika la wa bi sara nigba ta wa nbe eni ti o ni atu gba lowo e tori pe o wa ninu bibele pe lowo eni to lowo lowo ti o ni ni a ti gba fun eni to ni ada fun yin so lowo eni to ni la gba fun eni to tun ni nbe le tun ma ri solo 1 solo 2 solo 3 member de ni ma ko ni ni ma sin agba lowo mi ri so gbogbo bi te lo yen bi gba ti afoju nfi ona han afoju bibeli na ube oni afoju to nfi ona afoju oni awon meje ja se kini o de wo ni koto sugba dupe lo olorun teyin o ti wo koto ko wa si ogbon teyin ma mu isoro meji denu ijo ti won ma gba meji yen ko lowo ninu ijo kristiani ti won ni fun ni merin ona ni o eni to ni soro to nwa omo e ta wa so di talika nitori ko nwa omo ka to ko te wa ro omo e na ko ma ri je mo se soro yen lo ni so da be eni to gba nkan yo kan lowo esu a fi san meji nigba ti mo di musulumi ibe ni mo ti mo pe ife kan tun wa to ju ife lọ́dọ̀ ti wa rẹ nígbà náà lọ́hùn bẹ́ẹ̀ se kó soro yẹn tó pé ẹ mẹ́wàá ni wọ́n máa gbé pólíbàdì wá báyìí ẹ pẹ̀lẹ́ màmá ẹ ti báyìí fún jésù náà nìyẹn o ìṣòro yẹn dẹ̀ máa tán o ẹ̀mí ló ní mo fẹ́ bèrè lọ́wọ́ yín pé ẹ̀mí ló ná fún yín lóru yẹn lọ́fẹ̀ẹ́ ẹ sanwó ni ẹ sanwó fún ẹ gbọdọ sanwó wọn sanwó wọn sanwó ọkọ ni pé lọfẹ nígbàlá ọrọ àjò lọfẹ nígbàlá ṣùgbọn owó òróró yẹn 100 naira ni wọn làwọn sọ wọn. Àmọ́ sanwó mo tún dáwó ṣọ́ọ̀ṣì gan-an mo tún wówó lọ́nà kọ́nà máa tún ṣèdúpẹ́ máa tún sílẹ̀. Èmi díẹ̀ ti sí. Tí wọ́n bá fẹ́ kí ìṣòro yẹn padà sà wọ́n gbọ́dọ̀ ṣèdúpẹ́ torí wọ́n bá wọn tọ́jú ìṣòro yẹn sápò ni tọ́ bá ti di kó wọn ṣèdúpẹ́ tàbí wọn wá ṣọ́ọ̀ṣì déédéé mọ́ gbà nǹkan rẹ̀.